ìṣẹ̀dálẹ̀ bàbá wa ohun abíwábí bàbá wa ni àṣà ọmọ Yorùbá bóyá kó má tiẹ̀ kú o ká bá ṣàna ṣe dáadáa. ìlú Ẹ̀rìn-Ìjẹ̀ṣà òun náà ni orúkọ ibi tí wọ́n pe ibi tí a wà yìí. Kí ni nǹkan tí ó ṣe pàtàkì nípa ìlú Ẹ̀rìn-Ìjẹ̀ṣà? Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé ìpínlẹ̀ Ọ̀ṣun òun náà ló wà, bàbá ti kúrò ní Iléṣà tán, àwọn ìlú díẹ̀ òun náà lákàn kó tó di wípé a kan ìlú Ẹ̀rìn-Ìjẹ̀ṣà. Kí ni ohun tí ó ṣe kókó? Kí ni tó ṣe pàtàkì nínú ìlú yìí tàbí nípa ìlú yìí? Olúmirin waterfalls òun náà ni nǹkan tó gbé wa wá. Ìyẹn ni wípé ibi tí omi Olúmirin tí ó ti máa ń ṣàn, ibẹ̀ gangan òun ni tó gbé wa wá, ibẹ̀ là ń lọ nílùú Ẹ̀rìn-Ìjẹ̀ṣà. Ẹ wo, ẹ máa bá wa ká lọ. Adéọlámi Ọlátúnjí òun náà lórúkọ tẹ̀. Àwòrán tí ẹ̀ ń wò lójú móhùnmáwòrán yìí ó ní wọ́n fi ṣàmì bí orísun omi Olúmirin ti rí gan-an. Ojúlówó ẹ̀ wà ní ìpele keje òkè yìí, àmọ́ gẹ́gẹ́ bí a ṣe gbọ́ kò tíì sí ẹni tó láǹfààní láti dé ìpele keje ọ̀hún torí pé kò rọrùn láti débẹ̀, kò sí àtẹ̀gùn tó dára láti débẹ̀. Kó wá lè rọrùn láti mọ bí orísun omi ọ̀hún ṣe rí, òní wọ́n fi gbé eléyìí kalẹ̀ torí wípé nípele ọ̀hún òkè tó dí gidi bí igbó lórí. Odò Ẹ̀rìn-Ìjẹ̀ṣà òun náà ní tá a wà ẹ̀ tí a mọ̀ sí Olúmirin waterfalls. Ìyẹn níjọba ìbílẹ̀ Oríadé, ìpínlẹ̀ Ọ̀ṣun òun náà ní tá a wà ẹ̀. Abẹ́ ẹ̀ gbà ní omi ó ṣe ń ṣàkóso Olódùmarè, omi lẹ́gbẹ́ ẹ̀ sáwọn wo ibi lẹ́gbẹ́ òun láti bẹ̀rẹ̀ sí ní mọ̀ọ́lẹ̀ jẹ pẹ̀lú ọ̀rọ̀ omi yìí. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, a ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò nítorí wípé a ṣẹ̀ṣẹ̀ ń gun òkè ní. Ẹlẹ́ẹ̀kejì òun náà ní ibi àwà. Ẹ máa bá wa ká lọ. Wọ́n ní omi làbò, ẹni náà làbò, ẹni tó ìbò ní ṣọ̀tá. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé tá a bá sọ̀rọ̀ nípa omi, ó tó ní ṣẹ̀ṣẹ̀ ilé ìlú ẹni tí ò bá ti lómi ní mọ́. Orúkọ tó ń gbé mi òbí náà jẹ́ kí o fi orúkọ jẹ́ adé mi ọ̀rọ̀ àbúrò ìdílé àbúrò ìlàjẹ́ Olúmirin rèé o. Olúmirin omi Olúmirin omi ìṣẹ́jú tí omi ti ń fọ́. Ìyẹn ni wípé water is not plastic but kí ló ń ṣe omi pọ̀ ní kò flash rárá o. Ẹ̀wù ó ṣe ní gẹ́lẹ́ nìyẹn. Ẹja mọ̀ wo lè tó ẹni bí ohun bá ṣe ń pọ̀ sí ni omi ṣe ń pọ̀ sí, báwọn èèyàn bá ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ló ṣe ń jà lọ́pọ̀lọpọ̀. Nígbà tí a ti kúrò ní ibi omi Olúmirin sí ìlú Ẹ̀rìn-Ìjẹ̀ṣà, ẹ wo àyíká yìí, ẹ wò ó dáadáa. Ọ̀nà ibi tí a gbà tí a ti lọ sí Olúmirin òun náà ló gba apá ọ̀tún yìí lọ o. Ọ̀nà ibi tí ó gba apá òsì yìí lọ, ìlú Ẹ̀rìn-Ìjẹ̀ṣà òun náà níbẹ̀. Àmọ́ ètò lọ ní ọ̀ọ́kán yìí tí àwọn ọmọ kéékèèké tí wọ́n ti ń ṣeré, tí wọ́n ti ń gbádùn ara wọn yìí, òun ló ń bọ̀ láti ìlú Iléṣà. Obìrípọ̀ tí ń bẹ nílùú Ẹ̀rìn-Ìjẹ̀ṣà òun náà níbi tí ẹ̀ ń wò yìí, ní ìlú tí a ti mú onírúurú ohun tó ní ṣe pẹ̀lú omi Olúmirin tí a mọ̀ sí Olúmirin waterfalls tí a ti mú wá fún yín. Ẹ ṣeun púpọ̀ tí ẹ̀ ń gbọ́ wa. Adéọlámi Ọlátúnjí náà lórúkọ tèmi.